Orúkọ mi ni Ògúnbíyì Olúwaníṣeun Jacob. Yorùbá bọ̀ wọ́n ní pé tí orí ò bá gbé ni á gbé aláwo rẹ̀ kò rí. Àwọn ìgbà kan wà ní ìgbà kan nínú ayé mi tó jẹ́ pé ẹ̀gbẹ́ orí kan máa fọ́ mi, ojú mi á máa ṣú. Béèyàn kan máa ń bọ̀ á dàbí pé èèyàn mẹ́wàá ló ń bọ̀. Inú á máa gbóná nígbà míì, ibà á máa ṣe mí, etí mi á máa hó hee. Á máa dàbí ìgbà tí nǹkan tó ń ṣe lùkùlùkù nínú àgọ́ ara mi bíi pé kí n họra tí gbogbo ara ó fi lé. Oríṣiríṣi làwọn dókítà mo ti lọ ṣàyẹ̀wò, àwọn dókítà eléyìíbo wọn ò rí nǹkan ṣe sí àyẹ̀wò lóríṣiríṣi náà sọ pé kí n ṣe. Kódà wọ́n tún sọ fún mi wípé nǹkan ọmọkùnrin mi ṣàn, low sperm count. Lọ́gán tí wọ́n júwe ọ̀dọ̀ olóyè Banji Fálàní fún mi ni mo gbàbẹ̀ lọ. Tá bá rí ẹnikẹ́ni tí irú nǹkan yìí ń ṣe jọ, bẹ́mi náà ṣe dán ọ̀dọ̀ olóyè Banji Fálàní wò, bẹ́ẹ̀ náà ni kí wọn náà sáré tètè báyìí gba ọ̀dọ̀ Fálàní Global Health Care lọ pẹ̀lú gbogbo àrùn tàbí àìsàn tó bá wà ní àgọ́ ara ẹ̀. Ìwọ gbàbẹ̀ lọ, wàá dẹ̀ rí wípé bó bá ṣe ń débẹ̀ tí wọ́n sì kó àwọn oògùn wọn fún ọ tó sì lò, wàá rí pé lẹ́yìn lílò rẹ̀ ò tún gbúròó nǹkan tó ṣe ọ mọ́. Ẹ ṣé.